ilẹ̀ mọ́ Àjànàkú ní ìlú Ògbómọ̀ṣọ́ ní òwúrọ̀ kùtùkùtù ọjọ́ kejì, ṣùgbọ́n ojúmọ́ tó mọ́ Àjànàkú ò bá ìbàlẹ̀ ọkàn wá. ìlà ìlò tó ṣẹlẹ̀ lọ́yọ̀ọ́lé ní jà rìnrìn nínú ọkàn Àjànàkú, ìrònú pa gbogbo àwọn ọ̀dọ́ tó bógun lọ́rìn wèrèwé. ó sì kọ́ lóminú wípé kí nìdí tí àwọn òrìṣà dákẹ́ tí wọn ò bá Ọ̀yọ́ ilé dá sí. dájúdájú oorun dúndùn kún ojú Àjànàkú mọ́jú. lóòótọ́ ó tẹ́ra rẹ̀ dáadáa ní orí ibùsùn, síbẹ̀ ọkàn rẹ̀ pòrúurú mọ́jú ni. àárò Ọ̀yọ́ lè sọ ó rántí àwọn bàtà àwọn ọmọ kéékèèké tára wọn ti jóná kéérú. gbogbo ẹ̀jẹ̀ táwọn ọmọ ogun dà omi ta sílẹ̀ lóde Ọ̀yọ́ títí tó fi dórí àwọn orúkọ kan tí ò lè tí ì dà báyìí. bí ṣe ń lò sí wá ní ń lò sẹ́yìn tí sì ń jẹnu wúdẹ́wúdẹ́ ṣàdúrà sí àwọn òrìṣà tó kù. ìgbé ni fún àwọn òrìṣà tó kọ̀yìn sí Ọ̀yọ́ lé. ó ti sú mi kí n máa kúnlẹ̀ níwájú àwọn nǹkan tí ò gbọdọ̀ tó sì jẹ́ wípé síbẹ̀síbẹ̀ pé lílo lóńgò mi ń ta. àwọn èrò tí ń bẹ ní òkà àyà Àjànàkú ní ibi ṣe ń lọ tí ń bọ̀. ìlà oòrùn tan ìmọ́lẹ̀ sí ojú Àjànàkú bí ilẹ̀ ṣe mọ́ sí. tí ara bá kọ̀ tí ò sàn tí ò fọhùn, Àjànàkú ò ní dákẹ́, nítorí wípé oòrùn kì í béèrè lọ́wọ́ ẹnikẹ́ni ibi tí kí òun ó là sí. àfàìlà ọjọ́ kóòrùn ọmọ yọ, Àjànàkú sì mọ̀ wípé ojúmọ́ kan kì í mọ́lẹ̀ méjì. ìdákẹ́rọ́rọ́ ni Àjànàkú fi bẹ̀rẹ̀ òwúrọ̀ rẹ̀. lọ́gán ni òwúrọ̀ sì di alẹ́ mọ́ lágbádá. òjijì ni èyí ṣẹlẹ̀, èyí sì ni àpẹẹrẹ tí Àjànàkú ti ń dúró de. ó sì mú dá lójú wípé àwọn òrìṣà ń bẹ lẹ́yìn rẹ̀. fún ọmọ ọbabìnrin tiẹ̀, ojúmọ́ rẹ̀ ló mọ̀. bí wọ́n ṣe ń kẹ́ lójú ni wọ́n ń gẹ̀ la. ó jí síre, ó jí sáyọ̀, ó jí sówó, ó jí sí ọ̀pọ̀lọpọ̀ ìkẹ́. kò wí nǹkan kan, ṣùgbọ́n ń fi ọwọ́ pa ìlẹ̀kẹ̀ yíyan kan tí ń bẹ ní ọwọ́ rẹ̀. ọ̀nà ọkàn rẹ̀ jìn, etí sì ń rò nínú rẹ̀. ó tayọ ààfin ọba. ọmọ ọba jí àbùsẹ̀bùsẹ̀, ẹni tí ọ̀jí sóhun ni ti ẹgbẹ́ ọ. ọkàn méjì darapọ̀, ìkan jíire ìkan ò jíire, ìkan yọ ṣẹ̀ṣẹ̀ ìkan bá àwọn òrìṣà wọ̀yá àjà. àmọ́ o, ojúmọ́ kan náà ló má àwọn méjèèjì. kádàrá òbíkítà ń pàbí tójúmọ́ bá mọ́ ọ sí. ẹni tó bá dà lẹ́yìn ilẹ̀ mọ́ tán ni ló ṣe kókó. ìjì ńlá tó jà ní Ògbómọ̀ṣọ́ ní alẹ́ ọjọ́ náà wínrìn, bẹ́ẹ̀ ni kì í sì sojú lásán. kódà ìrókò olúwerè mìtìtì ò tẹríba. gbogbo ìsọwọ́gbésí Àjànàkú lọ́jọ́ náà lọ́ọ̀ ní ilẹ̀ ọ̀gẹ́rẹ́ afọkọ́yẹrí ò jẹ́ gbàgbé. bẹ́ẹ̀ ni àròkò tí ń bẹ ní ọwọ́ rẹ̀ sì ní òǹtẹ̀ kú. kì í ṣe ikú láti pàṣẹ ọkọ̀ tàbí idà, ikú láti pàṣẹ òótọ́ ni. kódà kìnìún olóòlàjú fúnra rẹ̀ mọ̀ wípé gbogbo ojúkọ láti ṣọdẹ. ní abẹ́ igi ìrókò lọ́ọ̀kan, Àjọkẹ́ ọmọ ọba ní bẹ́ńbẹ́. òṣùpá tàn mọ́lẹ̀ sí ẹ̀yìn ojú rẹ̀ méjèèjì, ń dán bíi wúrà. wọ́n ní ó pààrọ̀ Ògbómọ̀ṣọ́. ọ̀pọ̀lọpọ̀ àhesọ ni wọ́n ti wí nípa Àjọkẹ́ ọmọ ọba. àwọn kan wípé tí bá ń sunkún ẹ̀fúùfù lẹ̀lẹ̀ á sì dáwọ́ dúró. àwọn mìíràn ní tàjọkẹ́ bá ń kọrin pẹ̀lú ohùn dúndùn, ara máa jó sórin rẹ̀. ó sì níwà tútù bí àdàbà. ní kádàrá bá tún bí Àjànàkú àti Àjọkẹ́ pàdé ara wọn lẹ́ẹ̀kan sí i. Àjọkẹ́ sọ̀rọ̀ pẹ̀lú ohùn jẹ́jẹ́ àti ìgboyà. bó ṣe ń rìn kìrìndò pẹ̀lú àjàgà wúwo tí ń bẹ ní ọrùn rẹ̀ yìí, ó wúwo jù fún àwọn ìràwọ̀ láti bọ́ ọ gbé. ojú àwọn méjèèjì ṣe mẹ́rin. Àjànàkú sì dá lóhùn ó wípé àmọ́ bànújẹ́ tí ń bẹ nínú ọkàn mi pọ̀ jù fàdárí oorun gangan láti kólé yá. ṣùgbọ́n orúkọ mi ni Àjànàkú, ọkùnrin mẹ́sàn-án tá a fèmí àràbí. bàjànàkú ṣe ń sọ̀rọ̀ lẹ́yìn ọ̀nà ń ṣẹ́yọ lára rẹ̀, ṣùgbọ́n Àjọkẹ́ ò mẹ́ra nítorí Àjọkẹ́ fúnra rẹ̀ kì í ṣe ọmọ lásán. Àjọkẹ́ tún dá lóhùn ó wípé mo mọ wá wẹ̀, mo sì bá ọ̀pọ̀lọpọ̀ àgbà jẹun, ṣùgbọ́n àwọn àgbà yìí sọ̀rọ̀ ń pa òrìṣà. àwàdà kẹ́ríkẹ́rí wọ́n máa ń ṣe ń gbogbo ìgbà. àwàdà àwọn jí mi mọ́ngòrò káwọn jí mi ń kaṣúká. ètò jàjà sọ̀rọ̀ ń pa Ṣàngó ní pé Ṣàngó yá ọmọ odò òun fi gún yẹn ni. fún ìgbà àkọ́kọ́ láti ìgbà tí ogun ti ja Ọ̀yọ́ ilé, Àjànàkú rẹ́rìn. ó sì wọn Àjọkẹ́ tó dín ìfẹ́nu sẹ́rìn. kò tọ́pẹ́ Àjànàkú. ẹ̀rín ẹnu Àjànàkú ò pẹ́ lọ títí, lọ́gán ló tún yíjú kúrò lọ́dọ̀ Àjọkẹ́. àmọ́ nǹkan kan mú mi dájú, Ọ̀yọ́ ò ṣubú lógun. ejò lọ́wọ́ nù. Àjọkẹ́ fa ọwọ́ rẹ̀ súnmọ́ra, ó gbé orí rẹ̀ súnmọ́ ojú rẹ̀. Àjànàkú, ṣé bí wọ́n sì wà láyé ń tiẹ̀? tẹ́mi rẹ̀ bá ń bẹ ìrètí ń bẹ fún Ọ̀yọ́ lé. òótọ́ ló sọ. èmi rẹ̀ wá ń kọ́. ó kú rebete kí wọ́n fẹnu kóra wọn lẹ́nu. l'Àjànàkú bá dá lóhùn. kádàrá ti fọ̀ ní èmi rẹ̀ sọ̀kan Àjọkẹ́. iná pupa bẹ́lẹ̀ tí òjò dúdú bọ̀ lọ́jọ́ kí la ó ti sèyí sí. tààràtàrà torótoró ni wọ́n bí èmi Àjànàkú. kódà Ṣàngó tó ti ró mi lágbára sí. Àjọkẹ́ ò wí nǹkan kan, ṣùgbọ́n àìwí nǹkan rẹ̀ fìdí ẹ̀ múlẹ̀ wípé èkùrọ́ lalábàákú ẹ̀wà wọn. Àjànàkú bá dáná, Àjọkẹ́ ò bá yá. Àjọkẹ́ mọ̀rú èèyàn tí Àjànàkú jẹ́, ó sì ṣetán àti bá rin ìrìn àjò náà. ọ̀pọ̀lọpọ̀ ìlú ni ogun ti wọ̀ tó kó lọ rí ní ojú ìṣọ̀wọ̀n Ajagungbadé, ṣùgbọ́n ogun ò wọ̀lú tiẹ̀ kò kó lọ rí. ọ̀pọ̀lọpọ̀ ọ̀fọ̀ ọmọ ọba ni wọ́n ti ṣe ní ojú ẹ̀mí rẹ̀, ṣùgbọ́n níṣẹ́ làwọn ọmọ tiẹ̀ yé pèrègèdè, kò sì jẹ́ tuntun sí mọ́ lójú ẹ̀mí rẹ̀. ọ̀pọ̀lọpọ̀ ọmọ ọba ló ti yóò fẹ́ fàjòjì
lóòótọ́ kò ní pẹ́ mọ́ tí àwọn ẹ̀ṣọ́ fi ṣòfò fóun tí ń lọ láàrin Àjọkẹ́ àti Àjànàkú fún kábíyèsí. àmọ́ Jagungbadé fúnra rẹ̀ ti mọ̀ ń pẹ́ eré ìfẹ́ àwọn méjèèjì. ní Àjànàkú tó wá sí ìlú Ògbómọ̀ṣọ́ láti béèrè ìrànlọ́wọ́ kábíyèsí, sóun ló yẹ kó máa ṣe wọléwọ̀de pẹ̀lú ọmọ ọba bí. ní abẹ́ igi ìrókò, Àjọkẹ́ yọ ẹyìn wúrà kan ní ara ìlẹ̀kẹ̀ tí ń bẹ ní ọrùn rẹ̀. ó fìlẹ̀ Àjànàkú lọ́wọ́ sí wí fún wípé. lọ́jọ́kọjọ́ tó bá ti fẹ́ gbàgbé ẹni tí ìwọ ṣe jẹ́ kí eléyìí ó rán ọ létí. Àjọkẹ́ sì yíṣẹ́ padà ó lọ bá àwọn ẹ̀ṣọ́ rẹ̀. ó fi Àjànàkú sílẹ̀ ń ra ààfin. kàyéfì ńlá ni èyí jẹ́ fún Àjànàkú torí pé Àjọkẹ́ ò wí nǹkan míì tó fi yíṣẹ́ padà. bí Àjànàkú ṣe ń wo iyùn tí Àjọkẹ́ fún yìí, bẹ́ẹ̀ ni iyùn náà ń tán yìn. Àjànàkú di ọwọ́ mú iyùn náà ṣinṣin. gbogbo ohun tí ń ṣẹlẹ̀ pátá ti dàrú mọ́ lójú. kí ni iyùn yìí? kí ni ìwúlò iyùn yìí? èyí àti jẹ́gan tí Àjọkẹ́ fún ní iyùn yìí.